Iganke epale nílé fada rẹ̀. Bẹ́ẹ̀ni o. Ajúwe júwe ẹlẹ́ ò mọ̀lé wọn. Ọlámídé ọmọ Bákọ̀yà, aya rẹ̀ ló rán mi wá o. Olólùfẹ́ rẹ̀ ló rán mi wá o. Ó ní ẹ bá òun kárí dùnnú mi o. Ẹ má bá mi kọ́ lólùfẹ́ mi o. Aya rẹ̀ ló rán mi wá o. Ilé ta là ń lọ. Ilé ọmọ Bákọ̀yà ni o. Ọ̀dẹ̀dẹ̀ ta là ń rè. Òdìlé Ọlámídé o, sinmi kájọ lọ. Ẹ bá ń kọ́ Ọlámídé ọmọ Bákọ̀yà mò ń kí o àrídùnnú mi ni olólùfẹ́ mi ni kórí dákun jẹ́ ò lè ṣàmọ́dún òye. Kórí dákun jẹ́ ò lè ṣàmọ́dún. Kórí dákun jẹ́ ò lè ṣàmọ́dún òye. Kórí dákun jẹ́ ò lè ṣàmọ́dún. Ìbálòdé tó ní o, Adunni mo dé o. Lẹ́ni mo rí ìbà lọ́wọ́ Ọlọ́run ọba kọ́dá yí ọba ṣẹ̀dá ọ̀run. Mẹ́bí nítorí ọpẹ́ Olúwa ni o. Ọlámídé o, ọmọ Bákọ̀yà dákun gbéra lé òdì ìdè kọ́má dání kọjọkọjọ. Ìjíǹjí mo jí nílé bàbá mi Àjọkẹ́ ló rán mi wá. Ó ní dákun wá bá ń kọ́ lólùfẹ́ mi, ẹni lójú mi, ẹni bí ọkàn mi, adé orí mi Ọlámídé tí ń ṣọjọ́ ìbí lónìí o. Ọmọ Bákọ̀yà dákun máa dání kọjọkọjọ, ara tó wọ̀ ọ́ ní ọmọdé Èdùmàrè mi bẹ̀ lẹ́yìn rẹ̀. Orí adé nìyẹn o. Mo pẹ́ ní súnmọ́ba níwọ̀n ègbé èje, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Àrọ́bà fíhùn lọ bá ń pa, dákun má pa mí ṣe ni ọgbà nílà o. Mo ní n ò rórí adé fi o, n ò rórí adé fi. Mi ò rórí adé fi o, mi ò rórí adé fi. Èmi tí kò rí adé, mi ò rórí adé fi. Ọ̀rẹ́ ọdọọdún ni láńsọ lógúnlógún, ọdọọdún ni kàn ń sọ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ọdún wa ní dé ká má ṣe rọmọ àwùsà, àṣeṣàmọdún ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún rẹ̀ lọ́mọ báwọn ṣe lágbára Ọlọ́run ọba. Àjọkẹ́ lọ ṣọdún èyí náà tún jẹ tẹ̀mí sí lágbára Ọlọ́run ọba. Nínú ọlá pẹ̀lú dẹ̀ẹ̀rọ anitọ́lá ìníkù tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. Àjọkẹ́ wá ní ìbọn adélé àwọn bàbá tó bí ọlọ́mọ o. Ó ní Iganke epale ní ṣe lẹ́wọ̀n bàbá rẹ̀ ṣọ́pẹ́ máa bọ̀ ní abẹ́ yẹn ni. Ó ní kì í ọ́ bí ológun ẹ̀rọ. Ó ní kì í ọ́ bí oníwọ̀fà ọgbọ́n o. Ó ní Iganke epale ní ṣe lẹ́wọ̀n bàbá rẹ̀. Ǹlẹ́ ọmọ Iganke epale bàpá gọ̀rọ̀gọ̀ nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gọ́gọ́ ni. Ìwọ lọmọ olóbì wọ̀rọ̀kọ̀ ẹ̀bọ́ ọ̀nà. Èyí tó jẹ́ tẹ́ni àwọ̀ sẹ́rù ẹni. Èyí tó jẹ́ tẹ́ni a máa wọ̀ sẹ́rù ẹni. Èyí tí ó fẹ́ ni a máa wọ̀ sẹ́bọ̀ ọ̀nà. Ẹ̀yà fìjẹ́ nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gọ́gọ́ ni. Ǹlẹ́ ọmọ akẹ́ni gbọ́kẹ́rù ọ̀bọ̀rọ̀ ọ̀nà náà kiri àwọn bàbá tó bí ọlọ́mọ gọ́gọ́. Ọmọ olúṣu dèbò ọjà náà kiri àwọn bàbá rẹ̀. Ọmọ jàmíjàmí jà lọ́jà, èjè kọ́mọdé ilé lọ múṣu jẹ. Ọmọ bíbí rẹ̀ ò ṣe fowó rà náà kiri àwọn bàbá tó bí ọlọ́mọ gọ́gọ́. Ọmọ abẹ́jáborí, ọmọ oṣù ilé kò sọ́bẹ̀. Ọbẹ̀ rẹ̀ wọ̀ òbúbọ nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gọ́gọ́ ni. Ó ṣọdún èyí náà kọ́ fídíò ṣẹ̀ṣẹ̀ mí ìsìlágbọ́rọ̀ Ọlọ́run ọba. Ìgbà rẹ̀ tí wọ́n á dùn yọ Ọlọ́run bò níjọ́ tán. Àlékún owó, àlékún ọlá ní lágbọ́rọ̀ Ọlọ́run ọba o. Kọ̀ wá gbọ́ bí àwọn àgbà kan ètí ibẹ̀ nífẹ̀ ò dáyé. Sáńgbó tí
títí tán fọmọ owú ṣòǹdì ọrùn ọmọ owú yọ títí ọmọ owú dọ́ọ̀kìnní kò sí bó ṣe wá lè pẹ́lẹ́ ayé tó ojú àṣà èérí bí tàwòdé rọrùn ojú rẹ ò ní bíbí lágbára Ọlọ́run ọba o ìwọ ò ní fojú sunkún ọmọ ó ní mọ̀ sáré ọmọ lágbára Ọlọ́run ọba ayé ò wá ní jalè ayé ò ní jalè ayé ò ní jalè kápẹ́ wọ̀nà ọ̀rọ̀ gbogbo tí wọ́n á dùn mọ́ nínú onípa ọlẹ́kùn Àjọkẹ́ ló mọ rírì rẹ̀ ló fi ní wá máa kí ọ̀pọ̀ kú ọdún ó pẹ́ níwòyà mọ́dún ìgbà ilé rẹ̀ lẹ́ni àwọ̀ ilé rẹ̀ lẹ́ni lágbára Ọlọ́run ọba o fún gbogbo ẹni tí ọba wa ti mọ̀ mí máa wí fún wọn pádùn ní Akewi lèmi jẹ́ èmi làdùnní iye ọmọ olówó fújọ́ ọmọ akitì olú ọmọ akitì kìtì àbájá.